Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe lérí bó ṣe nínú ayé àwọn tiẹ̀ ó yá bẹ̀rẹ̀ rẹ̀ lórí ayé wa lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bó ti ṣe lérí tó yẹ kó ṣe nínú ayé àwọn tó bá gbẹ̀kẹ̀lé ẹ ó yá lórúkọ Jésù ó yá bẹ̀rẹ̀ rẹ̀ lọ́wọ́ ṣèyanu ṣèyanu ńlá ṣèyanu ńlá ṣèyanu ńlá ṣohun ògùn ńlá ṣohun ẹwà ńlá ayé lórúkọ Jésù kúrò ògo rẹ lórí ayé wa ògo rẹ bú jáde ẹwà rẹ farahàn ògo rẹ bú jáde ẹwà rẹ farahàn lórúkọ Jésù nínú ayé àwọn èèyàn yìí ògo Ọlọ́run bú jáde ẹwà Jésù farahàn Olúwa ṣèyanu ńlá Olúwa ṣèyanu ńlá Olúwa ṣèyanu ńlá Olúwa ṣèyanu ńlá nínú ayé àwọn èèyàn yìí Olúwa mú ìlérí rẹ ṣẹ Olúwa mú ìlérí rẹ ṣẹ olótú àwọn èèyàn rẹ sílẹ̀ o olójà èdè wọn láyé olóṣòwò ọ̀tún nísinsìnyí èyí tó wù jáde tí gbogbo ojú orí bàbá bẹ̀rẹ̀ iṣẹ́ o Olúwa ṣe bẹ́ẹ̀ Olúwa rúra rẹ sókè jẹ́wọ́ agbára rẹ jẹ́wọ́ ògo rẹ Ọlọ́run yá ló mọ̀ ṣeun o Jésù mọ̀ ṣeun o wọn ní kábíyèsí rẹ o bàbá mi àgbà ńlá mo ní kábíyèsí rẹ o bàbá ọba ńlá lóṣò ńlá gbígbìnrìnkì lóṣù ayé òwòsẹ kábíyèsí rẹ o bàbá mi àgbà kábíyèsí rẹ o kábíyèsí rẹ o mo ní mo dúpẹ́ ọba ńlá tó so òkun ńlá kábíyèsí nígbìnrìnkì tó so ayé ro kábíyèsí rẹ o bàbá mi àgbà ńlá kábíyèsí rẹ o kábíyèsí rẹ o ó yá wí bẹ́ẹ̀ kábíyèsí rẹ o Olódùmarè ńlá kábíyèsí rẹ o ó yá kábíyèsí rẹ o Ọlọ́run ìyanu kábíyèsí rẹ o Ọlọ́run ìyanu ńlá kábíyèsí rẹ o onímọ̀ wíwẹ́ kábíyèsí rẹ o Ọlọ́run ìyanu kábíyèsí rẹ o alágbára gíga kábíyèsí rẹ o arúgbó ọjọ́ kábíyèsí rẹ o àgbàlagbà mákàróyè kábíyèsí rẹ o Ọlọ́run ìyanu mi kábíyèsí rẹ o óyá kábíyèsí rẹ o Ọlọ́run ìgbà pátó dédé kábíyèsí rẹ o àmùsọ̀rọ̀ mọ́yẹ kábíyèsí rẹ o Olódùmarè ńlá kábíyèsí rẹ o onífòyì lọ́gbọ̀ kábíyèsí Ọlọ́run ó ṣe kàtàríà kábíyèsí rẹ o bàbá mi àgbà kábíyèsí rẹ o ìkàtàyà kábíyèsí rẹ o ó yá kábíyèsí rẹ o dúpẹ́ lọ́lọ́run kábíyèsí lóòótọ́ ọba tí èyí yẹn ti ń parọ́ Ọlọ́run tó lágbára tó ní agbára lógun ọba ńlá tó ń wò ṣèyanu ayé rẹ ọba tó ní wò ṣèyanu ayé àwọn ọmọ rẹ ọba tí kìí parọ́ tí kìí ṣèké Ọlọ́run àgbàlagbà má pàrọ̀ òye ta ló tó bẹ́ẹ̀ Ọlọ́run tó wà nígbà tí ayé ò sí
tí ó tún wà nígbà tí ayé ò ní sí mọ́. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run mo dúpẹ́ o, ìmọ́lẹ̀ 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 ènìyàn ìmọ́lẹ̀ ayé. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Mo ní kábíyèsí rẹ Olúwa, bàbá mi o, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kí ló fi ìmọ́lẹ̀ ṣe? Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Arúgbó ọjọ́, ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ ìbora. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run kábíyèsí, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Olúwa ṣeun, Olúwa ṣe fún àǹfààní láti wá bọ̀, fún àǹfààní láti ké pè ọ́. Àǹfààní ńlá ni o. Olúwa mo dúpẹ́ o fún àǹfààní láti o fún mi. Olúwa ṣeun lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Olùgbà ló máa ṣeun lórí ayé mi fún àǹfààní láti o fún mi láti ké pè ìwọ Ọlọ́run, láti mójúbọ ìwọ Ọlọ́run. Ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ní orúkọ Jésù. Olúwa mo dúpẹ́ fún àǹfààní ètò fún ilé mi, tó fún ayé àwọn ọmọ mi. Olúwa mo dúpẹ́ fún àǹfààní ètò fún mi lónìí láti mọ̀ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńlá ètí Ọlọ́run fún ọ láti mójúbọ rẹ̀. Olúwa máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́ pa olùfisùn ẹnu mi, pa olùfisùn ayé mi mọ́. Olúwa, ṣe nígbà tí ọ̀tá náà máa fẹ́ ṣe nǹkan náà ayé èèyàn, wọ́n máa ń lo nǹkan kan náà ní pé ẹ rí pé nǹkan tó ń ṣe yẹn bẹ́ẹ̀ ni. Ọ̀tá náà tó náà bá fẹ́ ṣe nǹkan kan, a ní pé ó bú òun, a ní pé ó kò kí mi, a ní pé kíní kan, òun náà ò mú nǹkan kan lọ ni. Ó gbàdúrà pé kí Ọlọ́run kó jọ̀ọ́ olùfisùn ayé mi, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Olùfisùn ayé mi, Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Pa olùfisùn lẹ́nu mọ́ lónìí. Ẹni tí ń fẹjọ́ mi sùn, ẹni tí ń fi ọ̀nà mi sùn, ó yá pa wọ́n lẹ́nu mọ́. Olúwa dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Pa wọ́n lẹ́nu mọ́. Dójú tì wọ́n. Olúwa dójú tì wọ́n. Pa wọ́n lẹ́nu mọ́. Ó porúkọ Jésù. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Lórí ayé mi, pa olùfisùn lẹ́nu mọ́. Lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, pa olùfisùn lẹ́nu mọ́. Lórí ọ̀nà mi, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Lórí ayé mi, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, olùfisùn kó dákẹ́ jẹ́. Olùfisùn kó dákẹ́ jẹ́. Ní orúkọ Jésù, olùfisùn kó dákẹ́ jẹ́. Ní ọ̀nà mi gbogbo, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Ní orúkọ Jésù, Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó porúkọ Jésù. Àní ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu, èyí tó kọjá òye ènìyàn, Olúwa ṣẹ́nu ayé mi. Ní ọ̀nà àrà, ní ọ̀nà òye tó kọjá òye ènìyàn, ní ọ̀nà ìyanu, èyí tó kọjá òye ènìyàn, Olúwa bú jáde. Olúwa yanjú ọ̀rọ̀ mi. Ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu, ní ọ̀nà àrà, ní ọ̀nà ìyanu, èyí tó kọjá òye ènìyàn, Olúwa dáhùn. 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 Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Àníṣe ní ọ̀nà àrà, ní orúkọ Jésù, èyí tó kọjá òye ènìyàn, mo ní kí Ọlọ́run kó dá ọ lóhùn. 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 Ní orúkọ Jésù, kí Ọlọ́run kó yọjú ọ̀rọ̀ rẹ. Kí Ọlọ́run kó bá ọ ṣe. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó dá sí. Ní ọ̀nà àrà, èyí tó kọjá òye ènìyàn, Olúwa yanjú ọ̀rọ̀ mi o. Olúwa bá mi ṣe. Olúwa bá mi ṣe tèmi. Olúwa bá mi ṣe. Ní ọ̀nà àrà, ní orúkọ Jésù, èyí tó kọjá òye ènìyàn, ní orúkọ Jésù, ní ọ̀nà àrà, ní orúkọ Jésù, èyí tó ju ìmọ̀ta mi lọ, rukataliaba lasitelia, ó yá ó yá ó yá, kọ́lọ́run kó ṣe fún ọ. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe.
Olúwa ṣe ohun tí ọkàn rẹ ń fẹ́, ohun tí ọkàn rẹ ń fẹ́ níwájú Ọlọ́run ní ọ̀nà àrà ètò kọjá òye ènìyàn. Olúwa dá àwọn èèyàn yìí lóhùn, Olúwa dáhùn, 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 Olúwa dáhùn ní ọ̀nà àrà ètò kọjá òye ènìyàn ní orúkọ Jésù. Kọ́lọ́run kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí ní ọ̀nà àrà ètò kọjá òye ènìyàn. Olúwa bá mi ṣe tèmi, bá mi ṣe, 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 bá mi ṣe. Gbàdúrà ní orúkọ Jésù ní ọ̀nà àrà ètò kọjá òye ọ̀tá rẹ, rèkàtà tó ju òye ọ̀tá rẹ lọ. Olúwa yanjú ọ̀rọ̀ mi, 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 dásí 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 ọ̀rọ̀ mi. Gbàdúrà ní ọ̀nà àrà ètò kọjá òye ènìyàn kí Ọlọ́run kó bọ́ ṣe tiẹ̀ lónìí. Olúwa ṣe tèmi fún mi o, Olúwa ṣe tèmi fún mi o, Olúwa ṣe tèmi fún mi o, Olúwa ṣe tèmi fún mi, Olúwa ṣe tèmi fún mi, Olúwa ṣe tèmi fún mi. Olúwa dá mi lọ́wọ́, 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 Olúwa dá mi lọ́wọ́. Bàbá dá mi lọ́wọ́, bàbá dá mi lọ́wọ́, bàbá dá mi lọ́wọ́. Bàbá gbàdúrà ní orúkọ Jésù àní ní ọ̀nà àrà ètò kọjá òye mi, ní ọ̀nà àrà ètò kọjá ọgbọ́n orí mi ní orúkọ Jésù. Olúwa dá mi lọ́wọ́, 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 dá mi lọ́wọ́. Bàbá dá mi lọ́wọ́, bàbá dá mi lọ́wọ́. Bàbá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ya lérò, ya mọ̀ pé ohun tó mú àdúrà dùn èyí tí ó sì mú ọ padà wá láti sọ ẹ̀dùn ọkàn rẹ fún Ọlọ́run nígbà tó bá dẹ lóhùn. Bẹ́ẹ̀ ni ohun tí ó mú ọ padà wá láti wá sọ ẹ̀dùn rẹ láti wá pa ó tiẹ̀ dá ìgbà tó Ọlọ́run bá dẹ lóhùn ni yóò mórí rẹ wú, yóò fi ọkàn rẹ balẹ̀. Ó mọ̀ pé yes ó ti níbi ìsádi kan, ọkàn rẹ yóò balẹ̀. Ìgbà tí èèyàn bá gbà tí ò bá rèsì, ó máa mú ọkàn ṣàárẹ̀ ni o. Ó máa mú ọkàn ṣàárẹ̀, ó máa mú ọkàn tutù. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá dẹ lóhùn tó sì jẹ́ pé ẹni tó Ọlọ́run bá dá lóhùn tán, àwọn míì ò ń gbà bọ́ Ọlọ́run bá dá wọn lóhùn, ìgbà yẹn ló kù, eré ló kù, wọ́n mọ̀ sákàkiri ni. Ó ti mọ̀ pé ó ti níbi ìsádi kan tó tún sá lọ nù. Ibẹ̀ náà kó gbàdúrà kádùá gbà, kó ké pe Ọlọ́run kọ́lọ́run kó dáhùn, kọ́lọ́run kó dáhùn, kó dáhùn lójú ẹsẹ̀. Ẹ̀rù gbọ́ngàn bà wọ́, ìwọ gan ìgbàgbọ́ rẹ á tún rọ̀ ọmọ pé sọ̀rọ̀ pé Daniel ìgbàgbọ́ rẹ̀ rọ̀ mọ́ Ọlọ́run. A wò pé Ọlọ́run yìí too much. Ohun táwọn yẹn rí tán rí Daniel gbogbo wọn jọ wà ń bẹ̀ ni, Sédrákì, Méṣákì àti Abẹ́dínígò gbogbo wọn jọ wà ń bẹ̀ tán rí pé Daniel tán fi sínú ìwo kìnìún tọ́lọ́run sì gbà á. Ọba jẹ́ kó yé o àwọn nígbà pé tó bá tiẹ̀ fi àwọn sínú náà yẹn Ọlọ́run á gbà wọ́n. Ó ń jí ò bá sì gbà wọ́n dédé ni. Ṣùgbọ́n wọ́n ti rí ìgbàgbọ́ kan èyí tó sọ ọkàn wọn jí. Wọ́n ti rí ìyanu kan èyí tó mú ìgbàgbọ́ wọn gbòòrò, tó mú ìgbàgbọ́ wọn nípọn pé kò sí nǹkan kan bí mọ́. Ọlọ́run bá lè gba Daniel, kí ló tún kù? Ọlọ́run ò sì dójú tì wọ́n. Ọlọ́run ò sì ṣe kíni? Ọlọ́run ò sì dójú tì wọ́n. Ọlọ́run ò sì dójú tì wọ́n. Ọlọ́run ò dójú àdúrà tì wọ́n. Má ṣe dójú àdúrà tì mí. Má ṣe dójú àdúrà tì mí. Ìwọ ló ní ìmọ̀ràn jẹ́wọ́. Ìwọ ló ní ìmọ̀ràn wégbó. Má ṣe dójú àdúrà tì mí. Ọlọ́run má ṣe dójú àdúrà tì mí. Má ṣe dójú àdúrà tì mí. Ìwọ ló ní ìmọ̀ràn jẹ́wọ́. Ìwọ ló ní ìmọ̀ràn wégbó. Má ṣe dójú àdúrà tì mí. Ọlọ́run ti ń gbọ́ àdúrà, gbọ́ igbe ẹkún mi lónìí. Ojú àdúrà mọ́jú tì mí.
ojú ìgbẹ́kẹ̀lé mi nínú Ọlọ́run má jẹ́ ó tì mí. Ó gbẹ́kẹ̀lé tó fi gbogbo ọkàn rẹ tọ́ pé ayé sọ pé jẹ́ ká mú ẹ lọ síbi kan o, jẹ́ ká bẹ́ẹ̀ lọ ṣe o, jẹ́ ká jẹ́ bàbá kan ló máa ń ṣe níbi kan. Ó ní ó ti o, èmi ò ń ṣe o, èmi ò ń ṣe irú ẹ o. Wọ́n ní kí ni ìdí? Torí pé Ọlọ́run ṣèlérí fún kó wọ́n bá mi ṣe tèmi. A wà rí bẹ́ẹ̀ bọ́ Ọlọ́run yóò ṣe. Olúwa má dojú àdúrà tì mí, àdúrà mi jó gbà. Lórí ọmọ tí mo sọ pé o ṣìyanu lórí, ó yá ṣe ojú àdúrà gbúrò tì mí. Kí lọ́lọ́run ò lè ṣe, kí lọ́lọ́run ò lè gbọ́wọ́lé, kí lọ́lọ́run ò lè dá sí, kí lọ́lọ́run ò lè mú kúrò. Ó yá ojú àdúrà má jó tì mí. Mo rọ̀ mọ́, mo fi gbàgbọ́ mi rọ̀ mọ́wọ́ àpáta ayérayé. Mo fi gbàgbọ́ mi rọ̀ mọ́wọ́ àpáta ayérayé. Ṣe bó o ti ń ṣe, ṣe bí Ọlọ́run nú ayé mi. Ṣe bó o ti ń ṣe, ṣe bí Ọlọ́run nú ayé mi. Àpáta ayérayé, ṣe bí o ti ń ṣe, ṣe bí Ọlọ́run nú ayé mi. Ṣe bó o ti ń ṣe, ṣe bí Ọlọ́run nú àná mi. Ó yá kó bú jáde, kó bú jáde, bú jáde, bú jáde, bú jáde. Ojú àdúrà gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run mi dà. Ní orúkọ Jésù, ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run mi dà. Ó yá gbàdúrà. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run rẹ dà. Rokakaliaba. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run rẹ dà. Rokatiriaba. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run rẹ dà. Ní orúkọ Jésù. Ó yá. Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run rẹ dà. Olúwa bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde, bú jáde. Ọlọ́run tó kọ̀ ní pàtàgbà, bú jáde nínú ayé àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa ó sọ fún Ọlọ́run fẹ́ wá ẹwà ògo rẹ bò mí. Olúwa fi ẹwà ògo wo Ọlọ́run bò mí. Àkínrí ọmọ abakamara mi ọba lára rẹ o. Olúwa fi ẹwà ògo rẹ bò ayé mi. Ó ní Ọlọ́run ló ní gbogbo. Bàbá rẹ ló nílẹ̀, ló ní lórun gbogbo. Ó jọ kí ẹwà Jésù kú rí lára rẹ. Olúwa fi ẹwà ògo rẹ bò ayé mi lónìí. Olúwa fi ẹwà ògo rẹ bò iṣẹ́ mi. Olúwa fi ẹwà ògo rẹ bò ilé mi. Olúwa fi ẹwà ògo rẹ bò mí. Ọmọ Ọlọ́run gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà. Olúwa fi ẹwà ògo rẹ bò mí. Ní orúkọ Jésù láprítorí kàpásíkàtà. Gbàdúrà kí Ọlọ́run ọ̀run o kó fi ẹwà ògo rẹ̀ bò ọ́, kó fi bò ayé rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà Ọlọ́run fi ẹwà ògo rẹ̀ bò mí, fi bò ayé mi lónìí, fi bò ọ̀nà mi lónìí, fi bò iṣẹ́ mi lónìí. Olúwa fi ẹwà ògo rẹ̀ bò mí. Ó yá. Ọlọ́run tó pọ̀ nípa dàgbà, fi ẹwà ògo rẹ̀ bò ayé mi. Ó yá fi bò mí lónìí, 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 fi bò mí lónìí. Ní orúkọ Jésù, ẹ wo ògo Ọlọ́run bò ayé mi, ẹ wo ògo Ọlọ́run bò ọ̀nà mi, ẹ wo ògo Ọlọ́run bò iṣẹ́ mi. Ó yá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí ẹ wo ògo Ọlọ́run bá bò ọ́, ayé ó wọ. Àwọn tó sọ pé ò jẹ́ èèyàn yẹn wọ́n mọ̀ pé èèyàn ni ọ́. Àwọn tó sọ pé ò ní nǹkan kan yẹn, ìgbà tí ẹ wo ògo Ọlọ́run bò tó bo ayé Mósè, gbogbo èèyàn tẹríba fún. Wọ́n tẹríba fún. Ìgbà tí ẹ wo ògo Ọlọ́run bo ayé rẹ̀, ìgbà tí ẹ wo ògo Ọlọ́run bo ayé Dáfídì, àwọn ọ̀tá rẹ̀ tẹríba. Ọlọ́run fi ẹwà ògo rẹ̀ bo ayé mi. Ẹwà ògo Ọlọ́run, ẹwà ògo Ọlọ́run, ẹwà mọ nǹkan tó ń sọ lẹ́nu o màkúra pàtàríà. Tó bá mọ̀ àdúrà tó ń gbà yẹn ó gbà dáadáa. Ẹwà ògo rẹ fi bò mí. Ẹwà ògo rẹ fi bò ayé mi. Ẹwà ògo rẹ fi bò iṣẹ́ mi. Ẹwà ògo rẹ fi bò mí. Ẹwà ògo rẹ fi bò ayé mi lónìí. Andalabo sakariaba. Ẹwà ògo rẹ fi bò ayé àwọn ọmọ mi. Ẹwà ògo rẹ fi bò iṣẹ́ mi. Ọmọ Ọlọ́run gbàdúrà. Olúwa fi ẹwà ògo rẹ bò mí. Ayé yóò rí lónìí. Rekatu sekataya. Ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fi ẹwà ògo rẹ bò mí. Fi bò mí, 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 fi bò mí. Ó yá, fi bò mí, ó yá, fi bò mí, ó yá, fi bò mí, ó yá, fi bò mí. Sọ fún Ọlọ́run
kọ́lọ́run kó fi ẹwà ògo rẹ̀ bò ayé rẹ̀ ní ìrìn àjò tó rìn ẹwà ògo Ọlọ́run bò lónìí ní orúkọ Jésù. Àkírí ọmọba kábàárì àmì ọmọba lára rẹ̀ ní orúkọ Jésù. Ọba àwọn ọba o, ìwọ ni bàbá mi o, àmì rẹ̀ yóò fa àánú ayé mi, àmì ẹwà ògo rẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmì ìṣẹ́, àmì àṣetì, àmì àmúbọ́, àrọ́nà àbáyọ, àrọ́nà àlùyọ ní orúkọ Jésù tí ayé fi sí mi lára. Ó yá ẹwà ògo Ọlọ́run parẹ́ lónìí o. Ẹwà ògo Ọlọ́run parẹ́ lónìí o. Ẹwà ògo Ọlọ́run parẹ́ lónìí o. Gbogbo àmì kámi tí a fi ṣọ́ra, ẹwà ògo Ọlọ́run parẹ́ lónìí, parẹ́ lónìí nínú ayé mi. Ẹwà ògo Ọlọ́run parẹ́ lónìí ní orúkọ Jésù. Ní ọ̀nà mi, ẹwà ògo Ọlọ́run parẹ́. Gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹwà ògo Ọlọ́run pa ikú rẹ̀, pa ìsàn rẹ̀, pa àṣetì rẹ̀. Ó yá parẹ́, parẹ́, parẹ́. Gbàdúrà kí ẹwà ògo Ọlọ́run kó parẹ́ lónìí nínú ayé rẹ̀. Ẹwà ògo Ọlọ́run parẹ́ ní orúkọ Jésù, kó parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ló ti ń gbé tó ò lè gbé? Kí ló gbé tó wọ̀ ọ́ lọ́rùn? Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run mo sọ sábẹ́ ẹsẹ̀ rẹ lónìí. Ó ní kí n wá, ó ní ká jọ jíròrò. Ẹ wò, ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ilé mi ń fẹ́ àtúnṣe. Ilé mi ń fẹ́ àtúnṣe. Ayé àwọn ọmọ mi ń fẹ́ àtúnṣe. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe. Olúwa jẹ́ kí àtúnṣe kó wọnú ayé mi lọ. Àtúnṣe ńlá, àtúnṣe ògo rẹ kó wọnú ayé mi. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ọ̀nà mi ń fẹ́ àtúnṣe. Gbàdúrà kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá nínú ayé rẹ. Kí Ọlọ́run kó ṣe àtúnṣe nínú ìrìn àjò rẹ. Kí Ọlọ́run kó ṣe àtúnṣe nínú ilé rẹ. Olúwa ṣe àtúnṣe ńlá nínú ayé mi lónìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa ṣe àtúnṣe ńlá nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ní ọ̀nà mi gbogbo, nínú ayé mi gbogbo, Olúwa ṣàtúnṣe nínú ayé mi. Sọ fún Ọlọ́run, bàbá ṣàtúnṣe nínú ayé mi. Àtúnṣe tó gbogbo ayé ó rí, àtúnṣe tó gbogbo ayé ó rí lónìí, tó fi mọ̀ pé ìwọ ni Ọlọ́run. Olúwa ṣàtúnṣe nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Tabari ibi tí ọ̀tá rírì èmi mọ́, ẹ̀yin ogun ọ̀run ẹ lọ wú jáde fún mi. Ẹ̀yin ogun ọ̀run ẹ lọ wú jáde fún mi o. Ẹ̀yin ogun ọ̀run ẹ lọ wú jáde fún mi o. Ẹ̀yin ogun ọ̀run ẹ lọ wú jáde fún mi o. Ibikíbi tá bá rí ire ayé mi mọ́, ibikíbi tá bá rí ògo mi mọ́, ibi tá bá rí ẹwà mi mọ́, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹ lọ wú jáde. Ẹ wú jáde fún mi kẹ́ mú lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ó yẹ lọ wú jáde fún ayé mi. Ó yẹ lọ wú jáde. Ẹ wú jáde. Ẹ wú jáde. Ẹ wú jáde. Gbàdúrà kọ́lọ́run kó lọ wú ògo rẹ jáde fún ọ. Níbikíbi táyé bá rì mọ́, ní orúkọ Jésù. Níbi tí ọ̀tá bá rì mọ́, Ọlọ́run lọ wú jáde fún mi. Olúwa wú jáde fún mi lónìí. Olúwa wú jáde fún mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa wú jáde fún mi lónìí. Orúkọ Jésù. Olúwa wú jáde fún mi lónìí. Ní orúkọ Jésù. Olúwa wú jáde fún mi lónìí. Níbi tá bá rí ayé mi mọ́. Ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ekún ibi, gbogbo ogun àṣetì, ó ní orúkọ Jésù. Ó ní kí gbogbo ekún kó wólẹ̀. Ó yẹ wólẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba, ẹ tẹríba. Ní orúkọ Jésù. Ẹ tẹríba. Ní orúkọ Jésù. Ẹ tẹríba. Ekún àṣetì. Ẹ tẹríba. Ní orúkọ Jésù. Ẹ tẹríba. Ní orúkọ Jésù. Ekún kó tẹríba. Ní orúkọ Jésù. Ekún àbúbọ̀ kó tẹríba lónìí. Ó yá, ó yá, ó yá. Kó tẹríba. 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 Gbàtò pákó tàyà. Kàtò kòtó yẹkẹtẹ. Kòtò prekẹta. Màsótò yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kí èèyàn kó gbàdúrà yìí. Ó porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní ìyẹ̀wù alágbára tí ń yọ ayé mi lẹ́nu. Iná jó sọ níbẹ̀.
ní ìyẹ̀wù alágbára tí ń yọ ayé mi lẹ́nu ó sì gbúrò gbọ́ o bẹ́ẹ̀ ni ó gbúrò gbọ́ mẹ́kò gbàdúrà ó porúkọ Jésù ní ìyẹ̀wù alágbára tí ń sọ ayé mi lẹ́nu tó ń yọ ayé mi lẹ́nu iná jó sọ jáde ń bẹ iná lórúkọ ìyẹ̀wù alágbára tí ń yọ ayé rẹ lẹ́nu iná jó sọ ń bẹ Olúwa finá sí Olúwa finá sí Olúwa fi sí ní ìyẹ̀wù alágbára tí ń yọ ayé rẹ lẹ́nu ní ìyẹ̀wù alágbára tí ń yọ ayé àwọn ọmọ rẹ lẹ́nu ní ìyẹ̀wù alágbára tí ń yọ ayé ọ̀tá tó ń yọ ọ̀nà rẹ lẹ́nu iná jó jẹ jáde ń bẹ Olúwa finá sí Olúwa finá sí Olúwa finá sí Olúwa finá sí gbàgbà náà jẹ gbàgbà náà jẹ gbàgbà náà jẹ gbàgbà náà jẹ Olúwa finá sí ní ìyẹ̀wù alágbára tí ń yọ ayé mi lẹ́nu Olúwa finá sí ó yá gbàdúrà ó yá gbàdúrà ó yá gbàdúrà kángẹ́rẹ́ kọjá lọ́wọ́ kó lọ finá síbẹ̀ ó yá ní orúkọ Jésù ìyẹ̀wù alágbára tí ń yọ ayé mi lẹ́nu ó yá finá sí Olódùmarè finá sí Olódùmarè finá sí Olódùmarè finá sí Olódùmarè finá sí Olùgbàlà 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 finá sí bàbá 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 finá sí gbàdúrà ní ìyẹ̀wù alágbára ètí ń yọ ayé rẹ nù ní ìyẹ̀wù alágbára ètí ń yọ ọ̀nà rẹ nù ní ìyẹ̀wù alágbára ní orúkọ Jésù ètí ń yọ iṣẹ́ rẹ lẹ́nu ní ìyẹ̀wù alágbára ní orúkọ Jésù ètí ń yọ ilé rẹ lẹ́nu ní ìyẹ̀wù alágbára ní orúkọ Jésù ètí ń yọ ayé rẹ lẹ́nu ní ìyẹ̀wù alágbára ní orúkọ Jésù ó yá Ọlọ́run alààyè ó yá finá sí lónìí Olùgbàlà finá sí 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 gbàdúrà kí Ọlọ́run kó finá sí ní ìyẹ̀wù alágbára náà ní orúkọ Jésù ètí ń yọ ògo rẹ lẹ́nu màkàlíà ó sì dàbà màúrà bàtìdà wà àríbàkàlíà màsútẹ̀lìàbà màkúrà bàtàyà lẹ́pẹ̀kẹ̀tẹ̀ ní ìyẹ̀wù alágbára tí yọ ayé mi lẹ́nu ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ní orúkọ Jésù ó yá Olùgbàlà finá sí lónìí Olùgbàlà finá sí ìyẹ̀wù alágbára ètí yọ ayé mi lẹ́nu Olùgbàlà finá sí Olùgbàlà finá sí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ó gbàdúrà Olúwa mú mi bọ́ lọ́wọ́ ogun ènìyàn má jẹ́ ó borí mi ẹni tọ́lọ́run bá gbà ló mọ̀ yẹ o ẹni tí Ọlọ́run alààyè bá gbà ló bọ́nú ogun ọ̀pọ̀lọpọ̀ lógun èèyàn ti gbé lọ ogun èèyàn má jẹ́ ó borí mi ogun èèyàn má jẹ́ ó borí ayé àwọn ọmọ mi ogun èèyàn má jẹ́ ó borí mi Olúwa gbà mí lọ́wọ́ ogun èèyàn má jẹ́ ó borí mi Olúwa gbà mí lọ́wọ́ ogun ó porúkọ Jésù kí Ọlọ́run ọ̀run kó gbà ọ́ lọ́wọ́ ogun èèyàn má jẹ́ ó borí rẹ ogun èèyàn má jẹ́ ó borí mi Olúwa gbà mí lọ́wọ́ ogun èèyàn má jẹ́ ó borí mi gbogbo ẹni tí ń gbógun tì mí Olúwa gbógun tì wọ́n Olúwa fìjà fún àwọn ọ̀tá mi jà Olúwa fìjà fún wọn jà Olúwa mú mi borí ogun Olúwa fìjà fún àwọn ọ̀tá mi jà Olúwa mú mi borí ogun andarabo satayaba maura batire sataya gbàdúrà kọ́lọ́run kó fìjà fún àwọn ọ̀tá rẹ jà kọ́lọ́run kó mú ọ borí ogun Olúwa mú mi borí ogun Olúwa mú mi borí ogun Olúwa fìjà fún àwọn ọ̀tá mi jà Olúwa mú wa borí ogun lónìí Olúwa fìjà fún àwọn ọ̀tá wa jà Olúwa mú wa borí ogun ọmọ Ọlọ́run porúkọ Jésù kí Ọlọ́run kó mú ọ borí ogun kí Ọlọ́run kó fìjà fún ọ̀tá rẹ jà Olúwa mú mi borí ogun ní orúkọ Jésù ọba tó pọ̀ ní pàtàgbà Olúwa mú mi borí ogun Olúwa fìjà fún ọ̀tá mi jà ní orúkọ Jésù lẹ́tàyà wọ́ màúrà kàtàyà màsí tètèrè ní orúkọ Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa tabari ènìyàn kẹ́nìyàn tó ń bínú rẹ láì nídìí tó kò wọ́ torí pé ó jẹ́ èèyàn báyìí mo ní lórúkọ Jésù mo ní kí Ọlọ́run kó dójú tì í ní gbangba kí Ọlọ́run kó dójú tì í ènìyàn tó ń bínú rẹ láì nídìí Ọlọ́run ọ̀run ò kó dójú tì í ọba tó pọ̀ nípa àti agbára kí Ọlọ́run kó dójú tì í ènìyàn tí ń bínú rẹ láì nídìí Olúwa dójú tì í
Olúwa dójú tì í, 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 ní orúkọ Jésù. Olúwa dójú tì í, ọba tó pọ̀ ní pátágbà. Olúwa dójú tì í, wọn kò tárí àbàbà. Ó yá dójú tì bàbá. Olúwa dójú tì í, ní orúkọ Jésù. Olúwa dójú tì í, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa sọ fún Ọlọ́run, tí tèmi jó ṣeé ṣe. Tí tèmi jó ṣeé ṣe. Tí tèmi jó ṣeé ṣe fún mi. Tí tèmi jó ṣeé ṣe fún ayé mi. Tí tèmi jó ṣeé ṣe. Tí tèmi jó ṣeé ṣe. Tí tèmi jó ṣeé ṣe. Orúkọ Jésù, kí tiẹ̀ kó ṣeé ṣe. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ. Ó yá èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Agbára bí a ń bẹ lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ. Ó yá èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ. Kíákíá èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe màkàtà yàrá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Èmi ò ní ṣoore ṣe lọ́dọ̀ rẹ bàbá. Olúwa jẹ́ kí tèmi ṣeé ṣe fún mi. Nínú àdúrà yìí, Olúwa jẹ́ kí tèmi ṣeé ṣe fún mi. Olúwa jẹ́ kí tèmi ṣeé ṣe fún mi. Má jẹ́ ó ṣòro ṣe fún mi o. Rántí kí mo sọ pé kò ṣòro fún Ọlọ́run. Kò sí nǹkan tó lè délé Ọlọ́run. Kò sí nǹkan tálẹ́ náà. Olúwa má jẹ́ kí tèmi ṣòro fún mi. Tèmi má jẹ́ ó ṣòro fún mi, Ọlọ́run alààyè. Tèmi má jẹ́ ó le fún mi láti ṣe láyé. Tèmi má jẹ́ ó ṣòro ṣe fún mi. Ọ̀nà àbáyọ làákò mi. Ọ̀nà àbáyọ làákò mi. Ọ̀nà ògo làákò mi. Ọ̀nà ìyanu làákò mi. Ọ̀nà ògo làákò ayé mi. Ọ̀nà ìbùkún làákò ayé mi. Ó yá Ọlọ́run ọlá tó pọ̀ ní pátágbà. Má jẹ́ tèmi ṣòro ṣe fún ayé mi lónìí. Dá mi lóhùn, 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 dá mi lóhùn. Ó yá, dá mi lóhùn, ó yá, dá mi lóhùn, ó yá, dá mi lóhùn, olùgbàlà, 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 dá mi lóhùn. Bàbá dáhùn, bàbá dáhùn, bàbá dáhùn, bàbá dáhùn, bàbá dáhùn. Ó yá, dáhùn, ó yá, dáhùn, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, màmá yẹn ló gbọ́wọ́lé ọmọ yẹn tí tó ń ṣàìsàn yẹn. Gbọ́wọ́lé. Ọlọ́run tó pọ̀ ní pátágbára. Ọlọ́run olùwòsàn. Mo fẹ́ kó gbé ọwọ́ agbára lórí ọmọ yìí. Olúwa, gbé ọwọ́ agbára lórí ọmọ yìí. Liati Oshidaba. Olúwa, gbé ọwọ́ agbára rẹ lórí ọmọ yìí. Ó yá Ọlọ́run ìyanu. Gbé ọwọ́ agbára rẹ lórí ọmọ yìí. Ní orúkọ Jésù, ọwọ́ ìwòsàn rẹ Olúwa gbélé. Ọwọ́ ìtúsílẹ̀ rẹ Olúwa gbélé. Nìtẹ́yà bàbóòsà kò ní dẹran fáyé. Múrúkọ tí ìyàbó sìkátà. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ yìí ò ní dẹran fáyé.
ní orúkọ Jésù ọmọ yóò ní dẹran fáyé andalabo sata wà ìdá andìrà mi ó pleketi dàbá mi flẹflẹ frato lemprago dìá sotali àbò ní orúkọ Jésù ọmọ yóò ní dẹran fáyé kọ́lọ́run kó ṣe ìyanu ògo kó bú jáde bú àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnu ara rẹ ó yá fi sọ fún Ọlọ́run ohun tó fẹ́ mọ́, sọ fún Ọlọ́run mi ìfẹ́ lè mọ́ o, ní má bàa jìyà mo fi mọ̀ ọ́, kó sì má bàa ta mí mo fi sátọ̀ wá, mi gbúdọ̀ tún mọ̀ kí ìyà tún máa jẹ mí o. Ìgbà tí n bá mẹ́ni tó ní gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ tí mo tún ṣaláìní ẹni tó ní gbogbo ẹni tó ní iṣẹ́ gbogbo iṣẹ́ lọ́wọ́ tó tún wáṣẹ́ kọ́nà ọmọ bíi géètì wáṣẹ́ nìsín àwọn àgbà àbí nǹkan àbí irọ́ ló pa kó ń ṣọmọ ẹ̀ ń táyà sọ nìyẹn kọ́ ọmọ bíi géètì kó lóun wáṣẹ́ akọ́ lóun wáṣẹ́ o òun wáṣẹ́ o àyà sọ pé irọ́ ni kó ń ṣọmọ ẹ̀ náà bọ́ ẹ̀ ń parọ́ nìyà ọmọ ẹ̀ báwo kó ń ṣọmọ ẹ̀ torí wọ́n mọ̀ ẹ̀ tẹ́ni ẹ̀ jẹ́ pé Ọlọ́run ti bùkún owó kẹ́ ẹ̀ àwọn ọmọ ẹ̀ kó ń wọ́ owó òun wá ẹ̀ ṣàánú ẹ̀ bá ẹ̀wọ̀n tó lè fún un ní $100 àyà ògbà bí ó fi ń ṣakọ ó fi ń tó ti ẹ̀sọ́ jáde wọ́n ní ó fi ń ṣakọ ni o ó ń tẹ́sítì yín ni o tó lọ́ ọmọ ẹ̀ tí bàbá rẹ̀ jẹ́ ìwọ náà bàbá rẹ̀ náà ló ń lọ ọ̀run ayé ó yá ògo Ọlọ́run láti farahàn bàbá rẹ̀ ló ní ilẹ̀ ló lo ohun gbogbo bàbá rẹ̀ nìyẹn ẹwà rẹ̀ àfi tó o bá ti fi Ọlọ́run ṣe olùrànwọ́ rẹ̀ tó o bá ti fi Ọlọ́run ṣe bí sádì rẹ̀ ó yá Ọlọ́run dìde sí àwọn èèyàn yìí kó o sì yanu lánàá ayé wọn Ọlọ́run dìde gbàdúrà ohun tó o fẹ́ mi ì fẹ́ gbẹ́rù ìmọ̀ o mi ì àṣetì yìí ó tó gẹ́ àmúbọ̀ yìí ó tó gẹ́ àrùn àbáyọ ó tó gẹ́ àríyanu yìí ó tó gẹ́ lórí àrùnmọ́bí yìí ó tó gẹ́ ní orúkọ Jésù Ọlọ́run tó ní ohun gbogbo lọ́wọ́ ó yá mú lé mi lọ́wọ́ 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 ó yá gbàdúrà kọ́lọ́run kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù kó mú lé lọ́wọ́ ní orúkọ Jésù kó mú lé ọ̀nà rẹ lọ́wọ́ ó yá mú lé wọn lọ́wọ́ olùgbàlà mú lé wọn lọ́wọ́ olùgbàlà mú lé wọn lọ́wọ́ ó yá ṣe bẹ́ẹ̀ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa gbẹ́wọ́ lé omi àtòróró yẹn Ọlọ́run mo gbàdúrà sómi yìí àtòró yìí mo yà sí mọ́ Ọlọ́run yà sí mọ́ àṣẹ rẹ kó wọnú omi náà lọ àṣẹ ìwòsàn àṣẹ ìmúláradá àṣẹ ìtúsílẹ̀ kó wọnú omi lọ òró yìí lórúkọ Jésù kó fi ṣe ìwòsàn kó fi ṣe ìtúsílẹ̀ kó fi já èdè bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín. Màá fún ọ láǹfààní láti béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe inú àdúrà yìí gangan fún ọ alẹ́ tí má ti wí o kí n má tẹ̀tí ìwé tiẹ̀ gbà ó yá wá fi ẹnu ara rẹ sọ kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe nínú àdúrà yìí kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ níbo ló fẹ́ kí Ọlọ́run kó lọ fún ọ kí ló fẹ́ kí Ọlọ́run kó dá sí kó rí bẹ́ẹ̀ bó ṣe wí kó rí bẹ́ẹ̀ bó ṣe wí kọ́lọ́run dáhùn bẹ́ẹ̀ bó ṣe wí kó rí bẹ́ẹ̀ bó ṣe wí kọ́lọ́run kó dẹ́ lóhùn bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Ọlọ́run kó rí wá bọ̀ bẹ́ẹ̀ ni ire ń bọ̀ ó sì rí náà ògo Ọlọ́run ó sì farahàn bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà wa tún tẹ̀síwájú ní Wednesday lọ́la lẹ́ni ẹ lọ sinmi by God's grace á tún bẹ̀rẹ̀ àdúrà yẹn ṣùgbọ́n àdúrà wà lálẹ́ ní aago 9 mo ṣe mọ̀ pé kò sí mo ṣe lè sọ tó mọ̀ pé màá ṣe rí àwọn èèyàn mi blame wọn náà ṣá màá ṣe rí àwọn èèyàn lórí fóònù lọ́sàn-án ní 12 ní gbogbo táìmù yẹn ṣùgbọ́n alẹ́ ló tún aago 9 alẹ́ láti gbàdúrà ó dá aago 9 alẹ́ láti gbàdúrà aago 9 alẹ́ láti gbàdúrà lálẹ́ nìkan so tó bá dọ̀la á tún bẹ̀rẹ̀
nípa àdúrà wa àtàwẹ̀ a tún bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la mọ̀ pé ìyanu àṣẹ̀nú ayé ògo Ọlọ́run àfarahàn kí àdúrà kó tó di Friday nípa àṣẹ Ọlọ́run ẹ̀rí rẹ ti dé testimony rẹ ẹ̀rí rẹ ti dé ògo rẹ ti bú jáde bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa ẹ̀ka ṣùgbọ́n ọ̀fẹ́ orí ọ̀fẹ́ Jésù Olúwa wa ìfẹ́ mọ́tí Ọlọ́run ìdàpọ̀ tẹ̀ mọ́ àdúrà rẹ ti gbà á kí ọ kú oríire ó di dandan ni o á ó kí ọ kú oríire ó kú oríire o ó kú oríire o ó kú oríire o ohun tí ó fọ̀ sí ọ ní o rìkátìá wà á lè àṣà mà á ń di àtìẹ wà á flatiria wà á dà ohun tí ó fọ̀ sí ayé rẹ nìyẹn mòró tẹ̀lé ara ẹ kú oríire o ó kú oríire o mà ìdà àtà bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù àdúrà rẹ ti gba ó yá lọ ní orí ọ̀fẹ́ Ọlọ́run lọ ṣe rere o bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.